Ok,
Thank you.
Our state chairman. Media man, you cannot do anything what you do. Talking your Gabi in my motion. Now, move it, baby. Move it, every Susan. Baba, the power sorrow. My name is Alhaji Busilo and Gakisoye. I'm the stage chairman at the Belgium Justice. Before Kapusu, Ìròyìn ìta náà yẹn,
eje ki tode o po ju be lo nitori oba wa si mi leyin wa kiye si akisaya beti jini ama se awa ati ilana awa ati iloni na mi o wa ri omo mi ti o si yoni sa alhamdulillah adupe fun olorun gbogbo wa ashe salatul fatih ayat al-kursi kan alam nashraka salati fati kan lan ya bawo ne ho akure awara kure adupe ko nta gbe gugu e lo se mc so ti ye gugu etoku na olorun ajo kurisu yen fun kabesi ati gbogbo ilu pe leyin ti agbade ibanije oni wo ilu yi leyin ti agbade a ni ri bate leyin ti agbade a ni pe iku leyin ti agbade a ni ri wahala alam na sira be ni pe ola na ti wa ko ne pare laye laye Olorun amisi yo ma po si na ni eyan amisi amisi ma eyan ti ma so fe ni ti o si o ma so fe ni ti o so ma bi sanu o ni ye pero won ni won pe ko un ti mo mo ni to wa lodo MC to re san wo e yi ti mo wa bi fe MC ju laye ko fo Olorun se re hallelujah be ti ri ya pa mi o fi ya ko si bi ti MC le wa ka si ko run ma ti o le ke kò rẹ̀sọ́ tí ó máa ṣe tó lè gba ìrún lọ́wọ́ ẹ̀ kò ní gbà á ní ìmọ̀ àsìkò ìrún ti tó bá gbà jọ wà mo wá kí èjìká lọ́dọ̀ MC kókó sí mo kí ẹ ọ̀pọ̀lọpọ̀ ọmọọṣẹ́ ló ti jẹ́ ọ̀gá lẹ́yìn ẹsẹ̀ àìjẹ́ ọ̀gá lẹ́yìn ẹsẹ̀ oore náà dé wọn náà rí tiẹ̀ gbà wọ́n wá àṣìṣe ni àmájọ ọgá lẹyìn ẹsẹ o ìwọ tó bá wá kẹni tó wà lókè òṣùbú oríta ló fẹ ṣubú lé lórí ṣẹbẹ tó wọn sàlẹ ni bismillahirrahmanirrahim alamọsẹlẹ alasẹyidiya muhammad alfati ni ma gbọlẹ kọ wọlé ati ni ma náà zọrọ la hakọ bẹlẹ hakọ wọlé adi ilà sirati kalmọsẹkì wọn alẹ ali bí akọkọ bí wọn bí kìlá بسم الله الرحمن الرحيم الله لا اله الا هو حي القيوم لا تاخذه سنه ولا نوم له ما في السماوات وما في الارض من ذا الذي يشفع عنده الا يعلم ما بين ايديه وما خلفه ولا يحيطون بشيء من علمه واسع كرسيه السماوات والارض ولا يقودكم ثم وهو العلي Mashaade kalam le shirai. Bawa balagba ti ka. Na mo se fa ka ka. Alamo na shira la ka so bi. Wa wa ba ka na. Ha ka wi se na. A le di a ko. Wa na fa na la. Fa ina ma ale o si. Bí a ti ní fún kábíyèsí ọlọ́jọ́ fún gbogbo olùkọ́ jáwé náà rí ti máa ṣe wà.
Amen.
Amen. Kódà, ọba Yẹmí ni máa pè yín o. Ọba Yẹmí ni máa yẹyin kalẹ̀ ni lágbára àmú lágbára Ọlọ́run Bọ́lọ́run fún mi. Èmi lòye ọba àmúwò kújò. Ìyálágbé ọba àmúwò ọ̀dọ̀fín. Àwa ọ̀dọ̀fín la wá kí yín lénìí. Àwa bá yín láde. Ọjọ́ yín àjẹ́ alẹ́. Ọjọ́ yín àjẹ́ alẹ́. Àṣẹ. Ẹ̀mí sì ṣe. Ẹ̀mí sì jẹ. Àṣẹ. Ẹ̀mí sì mú. Ẹ̀mí tójú lẹ̀ mọ́lẹ̀. Àṣẹ. Ọlọ́run ọkọ yín mú ti. Lágbára Ọlọ́run. Pẹ̀lú àdáyọ̀ bíi kàrí. Ọlọ́run ni wọ́n ṣe. Hálà. Èèyàn méjì ló máa fún ní owó àdúrà ẹlẹ́ẹ̀kẹta yẹn, but má jẹ́ ṣe bẹ́ẹ̀ because ó yẹ ká tó délé ni lórí ìsì ó jẹ́ sàárà lébi ní ìlú. Ìgbọ́n nǹkan bá mi fún 50,000, mọ́mì mi yẹn náà 50,000, pásítọ̀ wa tó ṣàdúrà náà 50,000. Ẹ ṣe mo kọ́kọ́ kí tó kọ́kọ́ kí yàn ẹ̀yàn ọmọ ìlú ìlú kí. Ní àgbàlagbà, omi dán, àwa yọ́ṣàgbò, àwa bàbá àti àwọn ìyá wa bàbá wa, àsìkò tí ọba wa wà ní orí ìlú, ọ ìṣàdúrà àgbàgbọ̀rọ̀ náà ìlú máa túṣẹ́, ó máa túṣẹ́. Ìlú ò ní gbóná mọ yín lórí ìlú, ìlú kò ní gbóná mọ yín lórí ìlú, ìwọ̀n oore ló tún máa wọlé ìlú tó bá yọ lọ. Wà ní yọ̀kùn lọ́pọ̀ ọlọ́run inú ilé tàwa ìpálásí tàwa ní àpọ̀rọ̀ náà gbogbo ọ̀rọ̀ tí kábíyèsí máa sọ bá àṣẹ ní lọ́pọ̀ ọlọ́run ó ti níbẹ̀ ó ti ṣẹlẹ̀. Lẹ́ẹ̀kan sí orúkọ mi ni Musiliu Ayinde Akinsọ́yà, alága àwọn onímọ́tò ìpínlẹ̀ Èkó. Àwa inú wa dúdú. Àwa nínú iwájú ẹ̀ sára lè ní gbogbo àwọn orí ìjábọ̀ náà. Because ẹ bá wo máa sọ fáwọn èèyàn, wọ́n máa ní àwọn onímọ́tò, ọmọ ọ̀ta ni wọ́n, jàkìrí jàgbọ́ ni wọ́n. Ẹ máa sọ fáwọn èèyàn pé ayé àtijọ́ ni kò rí bẹ́ẹ̀. Because ẹ bá wo àwọn èèyàn tó ń gbé wà lọ́mọ onímọ́tò, ẹlòmíà ti tún fọpá gbèrò. Téèyàn bá pè mí lápèrò inú mi máa ń dùn mí o. Because máa ń sọ fáwọn èèyàn wípé téèyàn bá mọ ọkọ tó já gbèrò, ọ̀ọ́nì máa sọ wípé àwa gbèrò. Because tá a bá wọnú àwọn àtàjọ wa bíi àtàwọn olóyè tó wá àti gbogbo àwọn àtàjọ boyè, èèyàn kan ló máa wa mọ́tò ló máa di sọ́ọ́yìnmù, àwọn èèyàn kan ló máa jókòó sẹ́yìn. Ẹni tó di sọ́ọ́yìnmù yẹ àtàwọn tó jókòó sẹ́yìn kí ni wọ́n agbèrò ni mo wà. Mo máa ń dèrò lójú because Nàìjíríà ta wà lójú èmi ẹ bá wo àwọn onímọ́tò. Àwọn ẹlòmíì máa wò pé kí lè sì sọ ohun ọ̀kan tí mo sọ wàláì tó bá ṣàwọn onímọ́tò ní Nàìjíríà ta wà ọlọ́mọdé kó lè pọ̀ ta. Because ẹ bá wo ẹlòmíì nínú iṣẹ́ onímọ́tò ní èmi dápẹ́ tí wọ́n náà àwọn onímọ́tò tọ́ka ogun èyí nílùú ọwọ́ àlùwà ìbàdàn ṣiṣẹ́. Because wọ́n tó lè àpọ́ǹtì sẹ́kẹ́tìrì fẹ́yàn lábàbújá tó yẹ yín sí ẹni ẹ máa wà educated gan rẹ̀. Tọ́rìtì ọ̀pọ̀ ṣẹ́ná. Ẹ bá lè wò jákejì náà nínú àwọn ọmọ onímọ́tò sí gbogbo ọ̀pọ̀ ti yàtọ̀ sí ti tẹ́lẹ̀. Iṣẹ́ wa àti brand iṣẹ́ wa kò ń ṣe bí irú wípé àwọn onímọ́tò kan àmúgbó àbí wọ́n ń ta pàráńgà àbọ̀ ń ta àkọ́kọ́ náà lọ́nà. Tí bá sọ fáwọn èèyàn wípé ní tí mo bá yín sọ̀rọ̀ lẹ́yìn mo mọtí mo mú sìgá mo kì í mú gbọ́ mo fẹnu kọ́ nílé ayé mi. Ọ̀tẹ́lò mi bá rí wa tó lè ṣe àbùkù ló máa ń pè wá tí ó jẹ̀dẹ̀ kó rí bẹ̀. Láàárọ̀ ọmọ onímọ́tò ni kábíyèsí wa ti jáde. Kábíyèsí! Àwọn olóyè ká máa pè ní
original Ilu Femi Loye. Yes, sir. Because I want to talk about fair con, because it's a show. Lara won oloye wa wa lori joko ta omo mi wa mi wa na yen ma kokon but eleda mama won ati baba won lo duro ti won po ma wa ni ori apele baba won lojo ti ori because ile aye o si eyan ko to le so pohun wa ni ile aye to ma nagbara to olohun o si ikan to lohun baba ma se Olorun ba ma se ko sele ko ni to le ti lowo. Mo ri mo sori to se re ma gbinu mo ri baba lawo o. Abi pastor o, abi awon afọ o. To ma so pe ko to Olorun baba ma se ko ni se. Olorun ba ma se ona to ko ma ba se lo ni kaluku wa o. Mo de fe ba kabisi wa soro. Because ninu die ti mo ri, mo ri pa won na so Olorun. Gbogbo owo Olorun ba lo wa o mo fe dogun mo fe dogbo nile aye to Olorun baba so ko ni ti o ni ti e da ko mama sare kiri Olorun ba lo ko time to ma de bus stop we e ma so fa we yan awon imam mi wa bi atawon afa agbalagba emi o kewu o bo mo mo kewu to fi kiun ni won bara tete mi mo le toju gbogbo gbogbo ti ko ba ru mi loju mo ye wa ki to pe alafa to ko wa sha dura fun mi emi atolohun oba mi because ma so mo lohun ba pe wo wo mo fe ba soro te ba wo time ta wa na du ko ngba yen na bo awon afa pe mi si ta bo ya mo lo si nkan to ba pe mi si ta yi pe ah mco iko station ma to ngba yi ti wa la ba wa nbe o ni debe ti taje sile ba wa nbe o ni debe ti wo pe yan ba si ya mi ma ta ke yawo bi ti so fun mi yawo bi jo yo so pa o sabi a ko mo sabi mo ni ma wori olohun oba lo na to ba ku ina tele da ma ni olohun oba emi ni waju e o nkan ti mo fe yi o mu eleja mi ti ku yan ba wa be ba mi re iwo le mi ba soro ti wa na yen ba wa be ba mi re ku o be mo de gbe olohun be le nu ma di gba dura na so olohun be le nu ma re lo se le we support awon ewu Olorun eni to ba ni ko si Olorun o ti kun on ti si because elobe ko mo eji to Olorun ba ko fo bo ninu awon nkan te be ma fe ti gbo die die to ba mo sahara se to ma we gba to mo tore anu se Olorun ba le ba yi ye to ko fun o le ba yi si ko mi ko gbogbo to kabisi e ma gbo e ma to kabisi o e ma gbo e ma to la gbo ase e ma fo lori e ma fi eyin jogun la gbo ase gbo ase te ba fa lu ya moro te ba so olohun obi ninu ma le ma ba yi mo le ase omo ni ku mo yin lori ase aya o ni ku mo yin lori awon alaburi to ba wa ni loye o ma bi loro o ma bi loro no bi ewe se ti abo lara gi ti o ni ti lara be mo se ma so la ya ta la fi aisha na bo de ki e yi ilu mo ki awon dadi mi afa to joko mo ki mo mo bi ti mo mo mi ni wo because mo ro tin joko odo ẹgbọn ṣe ìfò lọnà rẹ ìgbà tó ti ṣe wá sí tó ti mo wá lọ pa àwọn àwọn akí mọ ọ sọrọ kan fún mi jọ èmo jẹ gbàgbé ilé ayé mi wọn ní kí n má wọ àpò tí ò sọrọ kiri wọn ní mo ṣe bìlífù lórí ọlọrun mi yẹn náà ní kí n bìlí pé ọlọrun bá máa ṣe nǹkan tí mò ń fẹ wà láì ọlọrun bá ṣe nǹkan tí mò ń fẹ ọlọrun bá ṣe wá ṣe ti tèmi ní agbọrọ náà ó kú èèyàn ti o le so nkan to dun ohun ninu sita ni agboro lo olorun ba ma wo pe mi o emi omo ti o mo tesi e o le aye mi so ye pe o don mo jeje o fe duko mo tesi e wo titi e le aye mi olorun ba wa wo ase nu ti temi na o po eni ti nkan ba dun lo kon la kon olorun ba se ni ya lu fun lati mo olorun ko ni dai la mu la gboro lo ẹ nira rẹ gbẹyin bí ayé lágbọrọ lọ inú ìlú ìmá tuba
Amen. Alaji, Isa, Ubuendu Mofisoy, Ogami, the Wotene. Inside the big color that you are, put on the color of what you are, but you are Mombe. Ogami, no, you want to see. Mass of our will be Rudu at the Union all the time. Go to Bawa, I'm my head because you want to call you road. Family be the one I will need. Where your body kitty? Where your body kitty? So you see, that our family be no, we need to marry to your poor bed. No tea, Opa, Oliva, Oliva. God bless you. Very well, I'm going to do it. So you see. Along with the marriage, she, you know, along with the machine to do pull up. Thank you very much. God bless you. God bless you. Thank you very much, sir. Up national. Progress. Up national. Progress. National. I love your work. I roll. Never stop. Everything. Oh my God. Thank you very much. Oh, yeah. That's a God bless you. I said, stand up. Stand up. Close it. God is wonderful. What did you do? What did you do? Bí mo ṣe gba road lọ ní ìgbọ́dọ́mọ̀ ìdẹ̀ di road ní àwọn ohun tó mú mi di road nìyẹn ní ọjọ́ yẹn náà ni mo padà pàtó pé mo padà sí road báyìí àgbẹ̀dẹ àná wọ́n bẹ̀rẹ̀ sí gbógun wọ́n bẹ̀rẹ̀ sí pé ọ̀gá mc tó yẹ wá lọ́jà ìjàmbó ti di road ìjàmbó ti kíní kan ara ìtura bù lọ wọ́n dẹ̀ kọ́lẹ̀kún bẹ́ẹ̀.
Nigeria, not only Lagos State of Nigeria. Baba, on t'a dit, Baba Kiti, Baba ton fils, elle est bonne pour le monde. Baba ton cas du jour. Ah, de l'autre côté, on a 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 de l'autre côté, Well, let's go. Because liberty was his state treasurer. So in Bobo Kwon, you see the aye, but to ba fi adura ti, one night, to ni ba bo lori o long, si a ni ta no mi ba ansha, ma so pe wa si ebe o se afa o, e lo mi no tu ma ma ba adura, adura le ma gba o, I wo to to ju ya e to bi e, e lo mi a so pe ya,
Tony Tom Bati told you ya would tora any real long of Bambi, no polo, the long of Bate, but told you ya would be my leg. On your be, would be. Oh, told you, dear, was she fighting that? Walk back to Rako, walk on, he was in Kulik back. About a cat or a walk on it back. I didn't know what to do, but you'll be able to take back that ball. Put it bow, no long of my law. So you is old, but you don't want to run at the ship. Let me tell me that I'm going to be a COVID-19 in law. Same one, you should put my mammy in. You'll go back out, but we didn't know you should go. We didn't want to lie, you should. We didn't go to my ship, you know, anybody married, let me tell me that. So ye easy. But my mama don't be me. Emo you pay or moto back home. Don't you repay my moon in Taruko law? We are coming for a while. Mama would then we got to fear to put you fair. Mama to me fail. Don't you my mind look you a year to my mind? So you should put on here. Toba put on kilovers in people could she Sarah come up my father. Come up, push his Sarah to my sit on my motio. To battle since I had to put in there, or that one I less of me alone. So you easy, or that one I less of me alone. She Sarah could have it all. It about it, take it with all the way. Oh, she Sarah for me, and it will be to another back with them. Come on, this taking me. Thank you very much. Good dog. Thank you very much, sir. Look on Obawa. It's very majestic. Only by a cosa. I took good to you. Look on the book, boy, you know. Call the book, you know. I took myself. What lay Lori of Bawa, so poor, Baba Lawa. What is so to pay? It pay a delay of back, let your flower, the moon, little, and what's that? Oh, no, eh? What is possible? I took all away some. Look on the pool, or no, look on the pool, or pony, or beauty, papa, look on a pity, but what is that? They want a bee, Tomila, Nick Pataki, into Palopo. I took myself. Thank you very much for coming to the Oniba Echo of Ibakido. Papa, and Jasheka, bless you. Okay, one after the other, I don't know. So that for a cabin, let me have faith. Okay, I'm a message by the day now. God bless you. I'm a message by the
So black brother, smart. Come and slap our people here. Smart. Smart. Je vais vous montrer.